Inti a fe bara wa so ohun na ni pe kini yato to wa laarin ato ati atoreke ati pe kini nkan ti a ma se ti ato tabi atoreke to ba yi aso wa abi sokoto wa kini nti a se lori e alakoko a fe ka lo mo pe nta npe ni ato bawo la se fe da mo kini awon nkan ti a fe gbara le ta ma fi so pe ah eleyi ato gogun leleyi awon nkan wonyi ta ma fi mo pe ato leleyi nkan meta na ni alakoko ohun na ni pe ti ato ba fe jade lara eyan ma ni feeling igbadun eyan ma feel adun ti ato ba fe jade lara ti o ba de jade lara ton o ma re eyan eyan ma dole ti ato to ba jade lara ton alakoko leleyi elekeji ohun na ni orun ato yi to da ege bi asese yo eso dabi dun tabi paste to ye pe flower ton po papo mumi bo se ma run yen abi asese yo eso dabi dun bi orun ti orun ato o jo orun awon kan ta kai elekeji dele nta ma fi da ato mo niyan eleketa ta ma fi da ato mo ohun na ni pe ato nti e to ba fe jade lara o ma njade o ma ntira e lopopon ni o ma ma tira e lopopon ni ipele ipele bayi ni ato se ma njade ni ara ikokan ninu gbogbo awon nkan meta ta kai o ti to eyo kan pere ninu e ti to lati fi rin le pe ah ato ni ko se di tu lasi ta ba sese gaga awon nkan meta ilara e ka to so pa to ni ta ba ti ri kan ninu awon nkan meta ta ka won yi o ti to lati fi rin le pe ah ato leleyi ato ni so ko se di pe meteta gbodo pe si lara alakoko ati eleke ninu teye kan ba ti wa ninu e ta ba ti reyo kan o ti to alakoko ni eyin ato elekeji atoreke yin ti e eleyi o da gege bi omi funfun leleyi nti e to se pe ni o ma nle moyan lowo eleyi o ma njade lara ni asiko ti eyan ba ronu pa iba obirin lajosepo abi ko epo obirin ronu pa ohun bokun lajosepo abu fe gbero lati se iba ara eni lajosepo asiko yi ni itawi ma njade ohun la npe ni atoreke eleyin ti e ko eyan kin feel igbadun kokan lasiko ti o ba fe jade abi lasiko to ba jade ko ni si pe eyan feel pe eyan ni feel adun ohun ko de kin gege bi eyan se ma n feel adun ti ato gogun ba fe jade bakan na ohun o kin jade ni itira eni lopopon ohun jade lopopon gege bi ti ato bakan na to ba jade lara eyan ni dole ko ni re eyan gege bo se ma n re eyan ti ato gogun ba jade lara awon kan yen la ma fi mo pe atoreke ni o se kini o jade lara eleyi o ma n jade o n sele sokunrin o de n sele sobirin bakan na sugbon o ma n po lodo awon obirin ju awon okunrin lo iyato to wa laarin ato gogan ati atoreke ohun lati ka fun wa yi e wa ri ato ni ti e ato gogan to ba ti fi le jade lara eyan o ti di tulaasi fun yan lati lo se kini lati lo wewe janoba niyen ato yen jade lati ko teyan wa loju fo ni bi eyan ba obirin lajosepo ni abi eyan obirin lajosepo eyan sun loju orun eyan wa lala ala teyan wa la yen lo wa bi ti ato fi jade lara eyan wa loju fo abi eyan wa loju orun ti ato ba ti fi le jade lara o ti di tulaasi fun ni tohun lati lo se kini lati lo wewe janoba to olorun ba balike la so ba wi pe wa in kuntum junuban fatoharu te ba ti fi le degbin janoba e lati le se kini e lati we iyen ato gogun niyen e wa ri atoreke nti e ta salaye bo se je fun wa laipe iyen nti e alu ala nikan ni iyen o se ti atoreke yi ba jade lara eyan alu ala nikan leyan o se fun idiwo tori n to wa lati odo ali kolon ba wa yonu si ali n so bayi o n so fun wa wipe ohun je omokunrin kan to se pe ni atoreke ma n jade lara ohun lopolopo gba ohun wa so fangakunrin kan to n je make dad ninu awon sahabi lohun na pe ko lo bi anabi wa muhammad ike olorun ati olorun na ko ma ba ko lo bi lere nipa ti atoreke ba n jade lara eyan kileyan ma se atoreke to n jade lara eyan gbogbo gba anabi wa so pe
alwala ni eyan o se fi iludu alwala ni eyan o se so idajo ti atoreke lele idajo ti atogogan eyan o we ni sugbon atoreke alwala ti to alwala ni kan ni e ma se e wa ri atogogan fun re atogogun fun re nkan to mo ni gege bo se fese rin le ninu awon oro ti awon afa so won ni atogogun fun re nkan to mo ni kilo fa to fi mo idi re ohun ni pe egba wa ton gba wa latodo iya nla wa Aisha kolon ba yonu si o so ba wi pe o ni anabi wa Muhammad ike olorun ati olorun ko ma ba o ma nwe ato o ma nwe iwe ato to ba ti wa we a fo ato kuro laso lara aso to ba ti wa fo kuro a si wo aso leyen na lo kin to ye pe ohun ma ohun a ma ri ori pa fifo yen ohun ma ri lara aso yen ni bi egba wa mi won ni oni ngba olohun ma iyen ye la wa Aisha olohun ma fowo ha ato yen to ba ti gbe mo aso aso anabi lara won a ma won a fowo ha kuro won a ha kuro anabi a si fi aso yen kiun be so fun di eleyi atogongo fun re nkan to mo ni gege bi to fese rin leju ninu oro awon afa e wa ri atoreke nti e egbin ni atoreke kilo je to fi gbegbin tori hadisi ti o gba waju ta so pe ali o so fun make daddy pe ko bohun bi anabi npa atoreke nbi se pe ko lo salwala so fun di eleyi atoreke nti e egbin ni ati pe o tun wa nibi awon igba wa mi nu hadisi yen pe anabi so ba wi pe o pa lase pe ko fi omi ko lo fi omi fo ti atoreke ba ti jade lara e ko lo fi omi fo nkan mokunrin e ati awon gogopon meji ko fo leyin eleyi ko se wa se alwala so fun di eleyi atoreke nti e fun re egbin ni ta ba wa duro lori oro ta won afa so ito fese rin le pe atogogan fun re nkan to mo ni fun di eleyi ti ato to ba yiyan laso bi ala nse aso abi sokoto to ba yi ko ti ko so aso yen di aso egbin niyan ko da bi yan fi aso yen se kini bo fi kin ko sin to buru nbe aso yen o ti di aso egbin ti ato ba yi afa wa agba ibnu kudamo to kan je ibnu kudamo oni ta ba ti fi le so pe ato nkan to mo ni sugbon nta fe ni pe to ba ti gbe maso yen lara kiyan se kini kiyan fowo ha kuro koda teyan ba fi aso yen kiun lai fi owo ha ato yen kuro irun yen wole but nta fe ni pe teyan ba ti taso ba tato ba yi aso eyan abi sokoto eyan tiyan de ri kiyan fi owo to ba ti gbe mo be kiyan fowo se kini kiyan fowo ha kuro nbe e wa ri atoreke nti e nteyan ma se sohun to ba yi aso ohun ni pe eyan weti eyan ma weti omi si aso yen eyan weti omi si tori isoro to ma wa nbi ati fowo ha ohun ku so eyan kan spray omi si aso yen ni tori kini n to wa latodo arakunrin kan to nje sahal omo hunayf arakunrin yi o so pe ohun ma ri wa idamu pupo ni bi atoreke tori ta so ke ba ti jeje lara o ma jeje lara ohun lopo lopo so won ma ma lo we le mewa won ma lo bo le mewa so ba ta so ke ba ti jeje ba won asu lo we ta so ke ba ti jeje won asu lo we won wa bi anabi wa muhammad kero na te lo na ko ma ba won wa bi lere nipa nkan to nsele so won pe kini ko won se anabi wa ni o ti to fun e alwala ni kan ti to fun e ni bi ko ni ti bo n lo we le mewa to ba ti salwala alwala ti gbe to ba ti salwala o le kiun won wa so pe nta ira anabi mo gbo ma salwala but atoreke to ti wa yi aso mi nko kini ma se si anabi wa so fun pe o ti to fun e kilo to fun e sa ti ara mu ekunwo omi sowo e to ba ti mu ekunwo omi kan sowo e ko wa fi weti ibe ko gbugbu awon bi to ba ti ri pe tori pe atoreke ti yi lara aso e ko mu mi yen ko fi se kini ko fi weti e dada so eleyi o ti wole niyan so olorun oba ni oba to ni imojulo.